pẹ̀lú òní o. Jẹ́ ń kúkú pé òní Ọ̀túnba Ajíkọ́ta láìní. Ìrìn ẹ̀mí ọ̀nẹ́fẹ̀ ojú Olúwa. Àrà ọ̀tọ̀ nínú ilé wa lóde wa. Òjíṣẹ́ Ọlọ́run abiwà pẹ̀lẹ́ ni mò ń kí o. Ọmọ Ayẹyẹ Èkìtì, ògo gbogbo Nàìjíríà. Ajíkọ́ta láìní of our time. Aláṣẹ àti olùdarí Folk Media Jálẹ́jákò. Ọmọ Òkè Èkìtì ní ṣẹlẹ̀ bàbá rẹ̀. Káre o ọmọ mùsìmùsì mọ́rọ́. Mọ́rọ́ gbẹ̀dú ọmọ onílé oníhun. Ọmọ àtàkọ́rọ́mọ́sà ọmọ òsè bí òsì àró. Ọmọ agbẹ́gbẹ́ pọpọrọ lọ sí pọ́nà ẹ̀kàn mọ̀. Kásì obì, kásì abídàn ìgbà àkúsọ́dọ́. Bẹ́bí nílé bàbá rẹ̀